Hello, my name is Said Mohamed, aka Funky Mal, and I'm here having a good time with CTH TV, a TV station where you can get the best of entertainment, whatever you want to get. Just sit back, relax, and enjoy all the programs they're bringing to you. Sisi Quadri, Quadri, Oluwa o, Yesu, Olorun ma je mo ba won ba. Gbogbo ma ja ku po jijira mi. Sana wa comedy agbogbo awon to di gede ni, ma je ka je bi. Ma je ka je bi Olorun ita se, ma je ka so ko so to n duwa. Gbogbo gba gbogbo awon to ma lo si wo Olorun, to ka lo re ko bo re. Ma je ka se ku ko se ti anta yi. E ma fi se saka bu wa. Orúkọ mi ni Yafin Atinuke Toluwa ni sí gbogbo èèyàn ti mọ̀ sí Mama No Network. Kí lè lè sọ fún wa ní gbogbo nǹkan tó wá sí gbogbo àdé ìbàdàn ní àṣálẹ̀ yìí? Kò sí kan méjì tó gbogbo àdé ìbàdàn nítorí pọ̀lísì ni ọmọ afẹ́ mi ni mo tó yẹ̀ wá mi ìbàdàn ní. So, kí lè lè sọ fún wa ní gbogbo pa relationship yín láàrin àtúnwá àti bẹ́ẹ̀ jọ ṣiṣẹ́ sí? So, kí lè sọ fún wa pa ẹ̀? Èmi àti ẹ máa ń ṣiṣẹ́ dáadáa, èmi àti Quadri máa ń ṣiṣẹ́ dáadáa, pàápàá jùlọ máa ń ṣe màmẹ́ dáadáa nínú fíìmù. Mo sábà máa ń ṣe màmẹ́ nínú fíìmù. Apáfọ̀ mi yẹn gan fún ara ẹ̀ gan. Wọ́n fẹ́ Quadri jẹ́ ẹni tó yẹ pé àjọ máa ń sọ̀rọ̀ dáadáa. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé tí Quadri bá kọ̀ pé òun ò fẹ́ ní location mi náà máa kọ̀. Tẹ́mi bá kọ pé mi ò fẹ́, Quadri náà wọ́n bá mi kọ ni pé sẹ́ẹ̀ àníkan tí àmì ìṣúra fẹ́ tẹ́ẹ̀ bá ti ṣe òun náà níbàyí ṣiṣẹ́. So a dẹ̀ gbọ́dọ̀ síra wa lẹ́nu dáadáa. Ní gbogbo December yẹn àjọ wà ní. Ó dẹ̀ jẹ́ wípé mo páàkì mọ́tò tèmi sílẹ̀. Mọ́tò sì tiẹ̀ là ń gbé káàkiri. A dẹ̀ lè máa pàdé ní 24. Ní 2024, kí wá padà mọ̀ wípé òkun Quadri mi máa lọ pàdé ní wo. Kí Ọlọ́run bá mi tẹ sáfẹ́fẹ́ rẹ̀ torí ọmọ tó dáa ni. Ẹni tí náà dẹ̀ máa ń dùn fún ẹni tí ó bá ń gòkè. Iṣẹ́ àwọn tó máa ń banújẹ́ sí nǹkan oní nǹkan. Ọlọ́run fẹ́ mi tẹ sáfẹ́fẹ́ rẹ̀. Mo wá fi àsìkò yín gbàdúrà fáwọn comedian tó kù náà. Kí Ọlọ́run fún wa lókun àti agbára. Kí Ọlọ́run má jẹ́ ká rí àtẹ̀yìnwó mọ́. Ọlọ́run má jẹ́ ká kú kú òjijì. Torí wípé àwa comedian gbogbo nǹkan tá à ń rí òun là ń manage. A ṣe jura wa lọ. So Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé ipa máa yọ wálé yọ kankan. Ọlọ́run má jẹ́ ká kú. Àtẹ tó kéré nínú wa, àtẹ tó dàgbà nínú wa. Ọlọ́run má pẹ̀ ní kankan nínú àwọn comedian. So kí wá ni àmọ̀ràn yín fún àwọn gómìnà tí ṣe ń dìde bọ̀ láti ìpínlẹ̀ ní ìlú? Àmọ̀ràn mo fẹ́ fún wọn ju pé kó ṣe jẹ́jẹ́. Alága ẹ̀mọ́ tó ṣe jẹ́jẹ́ ikú pa. Fèrè tí èyí tó jẹrẹ ìṣọ́lẹ̀. So èyí tó ti jù náà ni pé ká ṣe jẹ́jẹ́. Kí wàá wá dáa. Kí ni wàá mú ọ́sẹ́nì kejì? Ká má gbèrò àti gbẹ́ni kan ṣubú. So kò sí nǹkan tá a fẹ́ sọ fún wọn. Onínú ló máa mọ nù. Ẹni tọ́nà bá ti dá dáadáa láti ilé wọn wá. Tó bá jáde sáàárín èrò ẹ mọ̀. Ṣèyàn kọ́ ló ṣe àmásọ fẹ́ níbọ̀ ni pé ìgbà dáadáa ni kẹ máa wò. So àdúrà yín fún mi. Nǹkan tá a jọ ṣe gbẹ̀yìn náà ni pé a jọ sọ̀rọ̀ wípé a máa pàdé ní 24. Nígbà tí èmi àti ẹjọ́ ṣiṣẹ́ tán ní ọ̀nà ìfọ́ ṣàdẹ̀ ṣe fídíò pé a lọ. Adé sọ pé àjọ máa pàdé ní 24. Ṣé àdúrà fún wọn? Ìgbà tá a dẹ máa fi pàdé yẹn náà lórí location tó wà tó fi sí ìyẹn náà èmi ni mo tún ṣe yẹn bẹ̀. Ṣùgbọ́n kò lè ṣe é nígbà tí kinní yẹn bẹ̀rẹ̀ ló fi sọ pé òun máa lọlé. Sori òbílẹ̀ pọ̀ tí láti ṣiṣẹ́ yẹn mọ́. Ẹ bá gbàdúrà fún wọn ní ọjọ́ kan. Àdúrà fún wọn. Ṣé fúnkọ́ jù? Ṣé téèyàn bá wùwà ìpè ẹ bá ń gbàdúrà fún? Ṣé àmọ̀ ìpè yẹn á máa jà? Téèyàn bá wùwà àdúrà téèyàn ṣépè fún àdúrà máa fún ara ẹ̀ bẹ̀rẹ̀.
ni enu gba ti o fi ku lati jeta imo ko ogbon latara Quadri because e je ka se dada o se pe ka ma se wa buruku la bere ka ma soju aye lori media Quadri se dada o se dada silu o se dada sefi o de se dada sawa police enu so adura ti ba olorun ko te sa fe fe mi ati pa lo olorun ko si se re o se to ba ti o le se olorun ba wa da ni ese ji awa na ka ma si ku emi gogo no network ma si ku ba yi o esi gogo.